bá a ṣe ìgbéyàwó báyìí mi fẹ́ ká jọ gbé ilé kan a lè jọ gbénú ilé kan sọ̀rọ̀ mi yí ẹ èmi máa gba ilé fún ẹ ní ìlú mi kì í jẹ́ ṣe ìlú tá a wà yìí. Lábẹ́ òrùlé ìtàn olólùfẹ́ méjì. ṣé mọ̀ pé náà bí àpẹẹrẹ Ilé Ifẹ̀ lèmi wà yín sìn màá gbalé fún ẹ l'Ákúrẹ́ tàbí kí n gbà fún ẹ l'Adó mo lè gbà fún ẹ ní Adó kápítà gangan Adó Èkìtì tàbí Àkúrẹ́ ìwọ á máa gbé bẹ́ẹ̀ èmi á dẹ̀ wà lọ́sàn-án bí gbogbo ìgbà tí èmi náà bá fẹ́ súnmọ́ kinní tí mo fẹ́ wà á kọ̀ tẹkọ̀ létí máa tẹkọ̀ létí sì wá bá ọ ọkọ mi nam ẹ má bínú mi ò tó yájú sí yín o bẹ́ẹ̀ ni ó yẹ kẹ́ ẹ dẹ̀ mọ̀ pé mo jẹ́ ẹnìkan tó máa ń pọ́n kọlé bẹ́ẹ̀ ni jẹ́ ní sinmi tẹ́ ṣe fẹ́ mi ni mo fẹ́ béèrè ìbéèrè kéèkan lọ́wọ́ yín ẹ má bínú ṣé máa dá mi lóhùn ọkọ mi mọ́mì wa ìyẹn tó jẹ́ ìyá ọkọ mi nígbà tí o máa mú mi délé mo rí pé mọ́mì wa àti ìyá ọkọ mi wọ́n jọ ń gbélé pọ̀ báwo wá ni tí ń ṣe wá jẹ́ àṣègbéyàwó ẹ sọ fún mi ká tó ṣègbéyàwó àwa ṣègbéyàwó tán ẹ wá sọ fún mi pé ẹ pẹ́pẹ́ sí o èmi á máa gbàkúrẹ́ ọ̀ọ́kẹ́ Àdó amúkan nínú Àkúrẹ́ tàbádó. ẹjọ báwo lè fẹ́ pé possible sọ fún mi. máa gbọ́ ṣé bẹ́ẹ̀ mo ní wàhálà tí mo fẹ́ sí sórí máa gbọ́ kò sí àrà tí olówó ò lè fomi gbóná dá o sọ̀rọ̀ mi yé ẹ ń sẹ́yìn sórí kò sí ní tó burú bẹ́ẹ̀ á jẹ́ kí ìfẹ́ wa gan kẹ́mi ẹ̀ gùn ẹ̀mí ìfẹ́ yẹn máa gùn dáadáa ọkàn yẹn á dẹ̀ balẹ̀. ẹ̀mí ìfẹ́ léyìí ó ti fẹ́ bọ́ gan báyìí. ẹ̀gbẹ́ ló fẹ́ bọ́. tó yẹ pé mo mọ̀ pé báyìí ló máa jẹ́ ni mi ò ní tẹ́rì wọ̀ mi ò lè gbá ó tí bá sùn tí mo yí mo fẹ́ máa yí lu ọkọ mi. o fẹ́ mọ ká máa yí lura. bẹ́ẹ̀ ni. máa gbọ́ gbogbo ìgbà tá a bá fẹ́ yí lura yín wàá bá ọ. ẹ máa bọ̀. màá bá báyìí l'Ákúrẹ́ tàbádó wà á tẹ ẹ̀kọ́ mú kan nu méjì yẹn náà ṣé Àkúrẹ́ ló mú àbádó. ọkọ mi ibi tí ọkọ mi Ilé Ifẹ̀ ọkọ mi mú. Ilé Ifẹ̀ bẹ́ẹ̀ ni. tó bá mú Ilé Ifẹ̀ bóyá kémi dẹ̀ ń lọ wáṣẹ́ sá Adó. kò sí wàhálà àìbàdó bẹ́ẹ̀ náà ni ẹ bá ti ń lọ kàtújọ máa lọ náà ni. máa gbọ́ ó dàbẹ̀ ni pé Yorùbá mi ò yé mo ní mi ìfẹ́ kájọ. Yorùbá ilé ò lè yé mi sẹ́ kò lè yé mi ó dàbí ọ̀rọ̀ yìí kò ń ṣe mi nìkan ni máa gbọ́ o kò ń ṣe mi nìkan àwa máa pariwo ara wa a máa pariwo ni mo ní láti pè ìyá mi jókòó kí n pè ìyá tiyín náà jókòó kí n pè bàbá mi jókòó bàbá tiyín náà jókòó ká wá pa àwọn mọ̀lẹ́bí torí wọ́n pé bíi 3 4 kan bá wa dá sí. àwọn ó pe ìyá ẹ ó pe àwọn old school làpẹ ló fẹ́ pè sọ̀rọ̀ pẹ̀lú àwọn obìnrin bíi tèmi tó wà ní gbòòrò ẹ máa bá mi dá sí. àwọn tí ò rí bó ṣe ń lọ nìyẹn jáde irọ́ mi ò lè gbà ó. àwọn ló fẹ́ pa àwọn òbí ẹ̀ tó yẹ pé ayé tí wọ́n yan ayé tó. for better for worse lọ táwọn àjọ máa gbé ni àjọ máa sùn ní ẹsẹ̀ ní sùnbà lè mi ó wá di ọwọ́ fẹ́rẹ́fẹ́ bí aago 8 àbọ̀ aago 9 àbọ̀ tójò tún wá rọ̀ díẹ̀ tójò wá rọ̀ tí n bá fẹ́ ní kí n kọ oyè yín ibo ni máa ṣe. máa gbọ́ tó tiẹ̀ wá nìyẹn ó easy. báwo ni o. Ọlọ́run máa bá wa ṣe àsìkò yẹn máa bọ́ sí bíi weekend sọ pé tó bá jẹ́ bí irú weekend báyìí sìn Friday tá a bá ti ní bírèkì tàbí kíní ní Friday ìgbà mi wà tí n bá lè wá ní Friday má ti mọ̀ pé Saturday o máa wá o a máa sùn tíra Sunday gbogbo tá a bá lè ṣe di eré tá a bá lè ṣe di ìrọ̀lẹ́ Sunday màá dẹ̀ tún padà sí ibi tí mo ti wá. ìgbéyàwó tí mo fẹ́ yín yìí ó ní ẹnìkan tó jẹ́ mẹ́ńtọ̀ mi tó yẹ kí n fẹ́ yín àǹtí mi mo ṣàlẹ́ wa nígbà tóun àti ọkọ ẹ̀ tí wọ́n jọ fẹ́ra lọ́jọ́ kìíní àná náà tí ọkọ bá lọ bí iṣẹ́ ọkọ adé wá bá yàwó ẹ̀ ìyàwó náà ti lọ bí iṣẹ́ adé ọjọ́ ń gbédè ní ìní tí kò dẹ̀ ní rí àwọn lágbára Ọlọ́run èmi ò gbá àjọ máa gbé ni. àwọn tó ń sọ yẹn ojú wọn dúdú. ojú wo ló dúdú. ojú wọn dúdú. ẹ sọ fún mi kó ojú ọmọ ṣẹlẹ̀ wá dúdú. ojú ẹ dúdú. ojú ò dúdú mi ò lè gbà. ọkọ ẹ gan ojú ẹ náà dúdú. mi ò gbà. gbọ́ jẹ́ ìtàn kankan fún ẹ sórí láyé tá a wà yìí láyé tá farabalẹ̀ kíní tó pé láì wàjálẹ̀. ẹ wo kan kò tí ì pẹ́ jù o. kí jọmọ bí mo ṣe wà kí n ṣe pé bóyá mo ní obìnrin míì ní kọ̀kọ̀ o
ṣùgbọ́n kò kàn wù mí kí n máa bóbìnrin gbé kí akájọ máa wá sùn máa ṣe gbá máa ṣàbò. wáì mi báyìí sọ́kọ lélẹ́yìí lẹ́yìn ìgbéyàwó ẹ̀yin ará mi ẹ̀yin obìnrin bíi tèmi lẹ́yìn ìgbéyàwó lẹ́yìn ọ̀sẹ̀ kan ìgbéyàwó ọkọ mi pè mí ó ní pò fẹ́ kájọ máa gbé kí lẹ fẹ́ kí n ṣe báyìí o. mo mọ̀ pé àwọn tó dẹ̀ ń wò wá lé náà àwọn lọ́pọlọ pípé bíi tèmi ni àwọn tọpọlọ wọn pé bíi tèmi tó mọ̀ pé bọ̀bọ̀ yìí ò débẹ̀débẹ̀ confam àwọn kan máa support mi. mi ò lè gbà. máa gbọ́ sórí ọkùnrin ni mo mọ̀ para ẹ̀. mi ò wo bẹ́ẹ̀ fọkàn mi owó yìí ti ń gbóná mọ́ mi lára owó yìí ń gbóná mọ́ mi lára. ara tá a sọ àtijọ́ gbé ìsìn ọwọ́ mi gbóná mọ́ ẹ lára. adájọ́ mi sọ pé kí o máa gbà kúrẹ́ kí mi máa gbé fẹ́ ẹ̀yọ́ gbọ́. ẹ̀yin obìnrin bíi tèmi ẹ̀ wo ń gbóná mi ò lè gbà mi ò lè gbà. ní sùúrù tí orí gbogbo tá a bá tẹ̀ sí láàrin ọjọ́ kan ọjọ́ méjì náà ó ti tó. ẹ lé o mo mọ̀ sí màtá ìjọ wà lọ́nà tí n bá wá fọ́jọ́ méjì lásán ẹ sì máa pè mí bẹ́ẹ̀ pé ẹ̀mí yín fẹ́ bọ́ àwa jọ ń gbé tọ́wá nípa àlejò gbé pọ̀. ẹ máa gbọ́ sómọ yìí pé ìgbà tí a wà lójú ọ̀nà tá a wà lójú ọ̀nà èèyàn mọ̀ fọgbọ́n ọgbọ́n ṣe náà ni èyí tó wà ń bẹ̀ àwọn ará ilé náà máa bá wa dá sí. wọ́n máa dá sí o. àwọn tọpọlọ wọn pé bíi tèmi. ọpọlọ gbogbo tiẹ̀ pé tọpọlọ wọn pé bíi tèmi. àti ọmọ ṣàlẹ́wà mo mọ̀ pé àbúrò mi Adébísí ẹ bọ́ ta ẹ bá wa dá sí. torí àwọn tí ó ti ẹ sọ yẹn àwọn ojú gbogbo àwọn yẹn ojú wo ló dúdú wọn lajú. mo ti gbọ́. wọn tiẹ̀ lajú rárá. ẹ̀yin ará ilé wo kí ni tó burú ń bẹ̀ ọkọ àti ìyàwó wọn jọ kọ́kọ́ máa gbé ṣòkòtò kíyàwó máa gbé kàlàbà kọ́kọ́ wà lẹ́kọ̀ọ́ kí ìyàwó wà ń lọrin ẹ dákun kí ló burú ń bẹ̀.